kò fọ́rọ̀ ńlá ló ń bí òwe ṣùgbọ́n kò fọ́rọ̀ láyẹyẹ rẹ̀ kò lówó lọ́wọ́ tó máa fi ṣèké ọmọ ọ̀pọ̀lọpọ̀ ló ń lókìkí ṣùgbọ́n ní yàrá wọn náà ní sí ọ̀pọ̀lọpọ̀ ló mórí kọ́ ni kò síbi tó máa ti ṣó ara ẹ̀ níta ara mi ò ṣe ń gbọ́ mi náà ṣùgbọ́n dẹjọ́ wálé ayé ara mi ò dẹjọ́ wálé ayé lásán ó nípa nínú iṣẹ́ tíátà ṣe ń gbọ́ mi náà àmọye tẹ́ni ọ̀la tí ò rẹ́ ní sùn wọ́n máa ma pè ní tẹ́ni ọ̀la ṣùgbọ́n kò rẹ́ ní sùn ara mi òkìkí ògo ni òkìkí ọ̀la ni ara mi ò àmọye òkìkí ògo tí òró kò lò láyé bí ṣùgbọ́n dẹ̀jọ́ rògbò tí ẹ lóyún náà ó tẹ́ni ọ̀la ó rẹ́ ní ìhàn sùn sí ara mi ò dùgbẹ̀yìn ṣẹ̀wárí tẹ́ni ọ̀la tẹ́rí ẹ̀ ó gbìyànjú ara mi ò kẹ̀ ó tiraka ó jẹ́ nìyàn ó mọ̀ nìyàn gan nílé ayé gan ó ṣe dáadáa tẹ́ni ọ̀la wá lọ́wọ́ tá ara mi ò ayé tún pariwo wọ́n ní tẹ́ni ọ̀la tẹ́ nídìí oore tọ́lọ́ máa ṣe fún ẹ̀ ta ló tẹ́ nídìí ọlọ́run á gbé wá gan àmọ́ yòó kíkí ògo tí òrókò lò láyé mi. ṣùgbọ́n ẹ̀jẹ̀ àṣerere ká tó lọ láyé yìí ẹ̀jẹ̀ àṣerere ká tó lọ láyé yìí. ẹni tí ò ní rọrùn. ẹ̀jẹ̀ àṣerere ká tó lọ láyé ṣítà ẹ̀jẹ̀ àṣerere ká tó lọ láyé. Wèrè tó bá ṣe sílẹ̀ lọ́mọ máa dé bá. Wèrè tó bá ṣe sílẹ̀ lọ́mọ máa dé bá. Ẹ̀jẹ̀ àṣerere ká tó lọ láyé yìí. Ẹ̀jẹ̀ àṣerere ká tó lọ láyé. Fólì. Ọ̀rọ̀ ilé ayé yìí o. Ẹ̀yin tẹ̀mí fún báàdì ẹ̀mí ẹnjìníà ẹ̀yin. Ọ̀rọ̀ ilé ayé ìdùgbẹ́ wọn. Àfọ́bàfilẹ̀ onílé ayé jẹ́ kò sẹ́ni tí ò ní kú láyé. Èé sẹ́ni tí ò ní lọ o. Ṣùgbọ́n rántí ọjọ́ àti sùn rẹ̀ ò rántí ọjọ́ ọ̀la ọ̀rẹ́ mi dákun dàbọ̀ ṣe rere. Gbogbo tábà pátá lákì gbogbo ANTP pátápátá lákì gbogbo ẹgbẹ́ freeman gbogbo ẹ̀yin comedians gbogbo yín pátá lákì nítorí ìdẹ́jọ́ tó múlò yìí ọdún àjìnà síra wọn a ní kó lè sọ fúnra wa lọ́lẹ́lẹ́ dùmọ̀rin lọ́lọ́lọ́wọ́n bá ó yà sọ bẹ́ẹ̀ mo ní imagination ẹ jẹ́ ká máa imagine tá a bá kú tán ibi tá a máa lọ. Ege. Imagination ẹ jẹ́ ká máa imagine tá a bá kú tán ibi tá a máa lọ. Mo ní imagination sẹ́ ẹ jẹ́ ká máa imagine tá a bá kú tán ibi tá a máa lọ. Ó yá sọ bẹ́ẹ̀. Imagination ẹ jẹ́ ká máa imagine tá a bá kú tán ibi tá a máa lọ. Ó yá sọ bẹ́ẹ̀ pé heaven is real ó ti dájú. Ó ti dájú. Heaven is real yóò ó ti dájú. Kò sẹ́ni tí ò ní lọ sọ́run. Ó ti dájú. Èjì rẹ̀ ó gbọ́ ẹ bá mi ṣètọ́jú ẹ̀ fólì ọlọ́runṣọ́ ọmọ Fọlábí ṣàánú pé fólì o. Happy birthday to you in area. Ó ń bọ̀ lọ́nà àtijọ́ máa ṣe. Àní síra wa lọ sí tẹ̀ fọ́lọ́lẹ̀ lórí ìmọ̀lẹ́. Imagination. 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 Ó ṣe fọ́lọ́ ń sọ fún
ajísafẹ́ ó ti dàgbò. ó ti pẹ́ Ó ti dàgbò. ó ṣẹ́kọ̀ọ́ lọ́hùn jẹ́ owó gbogbo òòlì Ó ti dàgbò. nọmba wá gbogbo ìrẹ́ sọ̀rọ̀ Ó ti dàgbò. ó ṣe máa gbọ́dọ̀ ó ti pẹ́ Ó ti kú. Ó ti dàgbò. Ó ti dàgbò. ó ṣe fọ́ọ̀lì yẹn mọ́ bá rò dé ṣe kò ìjọba gbogbo ìrẹ́ tọ̀ yẹn mọ́ bá rò ilélélélélé Ó ti dàgbò. ẹ fún ìsílì o Ẹ má ṣe rere. ẹ fún ìsílì o Ẹ má ṣe rere. ẹ jẹ́ ká ṣe rìn ká tó lọ Ẹ má ṣe rere. torí rere tí dẹ̀gbọ́ ṣe sílẹ̀ lẹ́ṣẹ̀ wá Ẹ má ṣe rere. torí wọ́n ṣe rọrọ̀ dáadáa ni o lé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  Ẹ má ṣe rere. ó ṣe níkẹ́ ọmọ pẹ́lá Ẹ má ṣe rere. ẹ bá mi ṣètọ́jú lọ lámà bébì Ẹ má ṣe rere. káyìndé ìyẹn mọ̀ ọ́ bá rẹ̀ ní gbogbo yẹn ṣe Ẹ má ṣe rere. ó ṣe lélélélé bàbá ọmọ ní Ẹ má ṣe rere. lélélélélélé o. Ẹ má ṣe rere. Bóyá lẹ́yìn ọlọ́run àbọ̀lọ́run. Alájì ògbọ́n onílẹ̀yìn ọlọ́run àbọ̀lọ́run. Yọ̀bí ọmọ bábí yìí ẹ̀yà gba àbọ̀lọ́run. Ó ṣe yọ̀bí ẹ̀yà gba àbọ̀lọ́run. Ẹ̀yà gba àbọ̀lọ́run. Gbogbo ìyẹn jẹ́ bẹ̀tẹ̀ lórí ọ̀. Àtìgbẹ̀dún wọ̀ fún yìí. Lẹ́yìn ọlọ́run àbọ̀lọ́run. Lọ́lọ́run. Ìkòròdú ti bá lé ti bá lálẹ́ ti bá lálẹ́ iṣẹ́ gbogbo. Ẹ bá mi ṣètọ́jú ẹ̀, ìwé ṣe yọ̀ mímí. Ìfákàlélúyà o, orí ojúrò rẹ̀. Gbogbo yìí mo kí lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ bá mi ṣètọ́jú ẹ̀ o, ayé ayé. Ayé rèé, ó tún ti dé o. Ó ṣe MC yóò ọ̀rọ̀ lágbájúmọ̀ ló ṣe. MC yóò. Kò sọ́ni tí ò ní kú. Ọmọ kò sọ́ni tí ò ní kú. Àwọn tí dùgbẹ̀rẹ̀ látàyé alálùmọ́lẹ̀ o. Òwe sọ́ni tí ò ní lọ o. Àdìrántí ọjọ́ ti sùn rẹ̀ ò rántí ọjọ́ ọ̀la rẹ̀ ní dákúndàbọ̀ ṣòro. Ẹni sùúrù gbogbo owó tí ẹ bá ná fún mi lónìí àwọn kọmitì lónìí àwọn kọmitì lónìí torí ẹ mo ṣe ní káwọn bọ́ìsì má fọwọ́ kàn. confam ọlọ́run torí gbogbo tó bá ṣe máa ṣe dáadáa ìwọ tó mọ orí kan níbi ogun olóògùn ọjọ́ kan ń bọ̀ ó máa kú àbọ̀bọ̀ ìwọ ló mọ sí àtò ọjọ́ kan ń bọ̀ ó máa lọ o. Ibi dárò. Ó mẹ́tí. àbọ̀bọ̀ ìwọ ló bá mọ ètò òtòjú ṣebí ọjọ́ kan ń bọ̀ èèyàn kan ló máa ṣe tiẹ̀ ìwọ ló mọ jójójù ọjọ́ kan ń bọ̀ wọ́n máa jó. lélelélelélelele. ó ṣe ní kẹ̀pẹ́lá alájì ó ní kí n kí ẹ gbóngbó ẹ sílé oníkálukú ló lè yan tiẹ̀ dùgbẹ́ yìí ó yẹ sọ bẹ́ẹ̀ oníkálukú yẹn ló lè ní yan tiẹ̀. ó ṣe ọmọlọ́lá ìyọkọ̀ tó ti ta ó ṣe gbogbo yẹn ṣe nítorí ìdájọ́ tún bùrù rẹ̀ ṣe wá lélelélelélele alájì oya oníkálukú yẹn ló lè níyàn sí o. gbogbo àwọn tèmi tí mo bá ti rí wọn wọ́n bá pọ́n mi lé ẹnjìníà.
kò sóhun tí mo lè jẹ tí má gbàgbà wọn ti ní. Yọ̀mí mi bá bí yìí ó ṣe bàbá mẹ́tò. Kò wá sí bá a ṣe máa pariwo tó ẹnjìníà ẹ̀ẹ́dẹ̀jọ bukari ayílẹ́yìn. Àbọ̀bọ̀ kò sí bá a ṣe máa pariwo tó ẹ jẹ́ ká kí nọ́mbà wá ti wá mí lónìí. Ó ṣe ṣíta mi. Ọmọ rẹ̀ mi ṣíta bàbá ni o. Nọ́mbà one my former governor ti wà láyé ìgbà yìí. Ó ṣe nọ́mbà ó tún máa ṣe láìpẹ́ ó dájú séèmù ni nílẹ̀ ṣíta bẹ́ẹ̀. Ó ṣe ṣíta rẹ̀ mi. Ó ṣe mi rè mi ṣíta o. Alájì ó yá sọ bẹ́ẹ̀ ó bá wọn tóbi tí mo bá ti rí wọn wọ́n máa ń pọ́n mi lé. Àbọ̀bọ̀ kò sóhun tí mo lè jẹ tí má bàbá wọn tóbi. Ó ní lélelélelélelélelélelélelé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 l
Olúwa ló lè ṣe ohun gbogbo. Omi lówó alálùbáríkà. Àsìkò tí tó tí mo fẹ́ máa jèrè. Òwò ayé. Ayé dùn. Olúwa ló lè ṣe ohun gbogbo. Lélelélele gbàgbọ́ gbọ́dọ̀. Ọlọ́run. Ó yá nítorí ìyọ̀mí lónìí kí n sọ wípé. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Òní ṣe kábíyèsí rẹ̀. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ifá ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Òní ṣe kábíyèsí rẹ̀. Kí n tó máa lọ, bó o bá lówó wà á kú. Mo jẹ́ tálákà wá lọ. Mo bá ní kankan, asán láyé o, asán ni mo. Ó ló jẹ́ sọ bẹ́ẹ̀. Ẹni tó mọ̀ pé Dẹ̀jọ́ òkú náà wẹ̀ sókè jẹ́rí. Ìwọ tó mọ̀ pé Dẹ̀jọ́ òkú, iṣẹ́ Dẹ̀jọ́ ń lọ síbẹ̀ kò kú. Náà wẹ̀ sókè jẹ́rí. Tó bá mọ̀ bẹ́ẹ̀, wàá wá sọ bẹ́ẹ̀ pé àjọsọ ló ṣe. Bàbá o. Ẹ ṣé àjọsọ̀rọ̀ ṣe bàbá mi ó yẹ sábà èmi dùgbẹ̀rẹ̀. èèyàn jankan. mo rí bá àwọn bàbá mi tó wà lórí sáfólì ìbáyọ̀ ó di ti ẹjọ́ díje ẹjọ́ ó di ti. yes sir ẹ má bínú sá ọmọ àlè náà lélẹ́yìí sá ẹ má bínú ṣé ẹ rí iṣẹ́ mẹ́ta tó wà nílẹ̀ yìí nínú fíìmù Yorùbá Dẹ̀jọ́ lélẹ́yìí alápinni ló bí Dẹ̀jọ́ tún fúlù wọ́n wá lọ́jọ́ ogun kí ó di tí ẹ dákẹ́ náà ó díje ẹ dákẹ́ wọ́n wá lọ́jọ́ ogun sà kí Dẹ̀jọ́ tó kí alápinni òṣà tó dé látòdì ogun wọ́n ti pa Dẹ̀jọ́ tún fúlù ǹgbà tí alápinni òṣà máa dé ọfẹ́ rí àtìmọ́ lálùdé lọ́ba láàrin ìlú sà alápinni ti dé ẹ jẹ́ ká jọ wò ná. ẹ ṣeun ìgbà o lálùdé òrìṣà èyí ti ṣe ẹ̀wẹ̀. ogun ni mo lọ kí n tó dogun dé ńlẹ ti pakọ ní Dẹ̀jọ́ tún fúlù lẹ́pa ọmọ mi ní ẹrù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀ igi gbọ́ wọn sunkún jẹ́ wóó ọ̀tá gbọ́ wọn yagi lẹ́lẹ̀ odò. igi gbọ́ wọn ò lè ṣubú gègé odò ẹ dákun láyé èmi mo gbà lọ́wọ́ yín tẹ pa mí sáyé. èmi lèmi ẹwọ alápinni òṣàṣe tẹ́jì mi sọ́fọ̀ ayé tẹ́ gbá Dẹ̀jọ́ tún fúlù lọ́wọ́ mi. ó ṣòfò dànù alápinni òṣà orí rẹ̀ ò burú láàrin ibi tí a ti wà yìí. ogun lọ́lọ́ kó tó dogun délé mi lọ́rùdé ti dira ogun ẹ̀sọ́ lèmi ìkórè ẹ̀sọ́ ọmọ agbọ̀nyún adìlẹ̀dógún ọmọ ogúnnúgún kan gbọdọ̀ gẹ́wọ́ ajagunmọ̀lẹ́ kan gbọdọ̀ kọ́ tiẹ̀ lálẹ́ bó bá ṣe wẹ̀rẹ̀ orí rẹ̀ ó burú ó ṣòfò dànù káì
igun ńlá ni mi awo tí ń bẹ ló ṣe àkàtà yé mi lẹ jẹjẹ ní gbogbo lẹkílẹ èmi ewu ọlẹpinọsà irọ́ ló pa dáná ogun kí n bọ̀ ya gbọmí ìjà kaná kí n bọ̀ báwo bàbá mi Èdùmàrè ti gbára mi dé pẹpẹ yẹsẹ. èyí ti ṣe èmi lálùdé òrìṣà orí ìrọ̀ burú ó ṣòfò dànù ìsìnkú rẹ̀ ò ní soríire láàrin ibi tí a wà yìí. yẹsà ẹ̀yin yẹsà wọ́n wá kẹjọ lọ fún Ibrahim Sata lélẹ̀ sà. Ibrahim Sata dákun mọ́ bínú láyé yìí olórí burúkú lálùdé olómọmọ mi dẹ̀gbọ́ tó fúlù tó rọrọ̀ wọn alákejì bó ló ṣe mọ̀ ń pa rẹ̀ ṣẹ́jọ́ dágún ní ṣẹ́jọ́ dìtà ogun sórí mi kí n tó do. lóòótọ́ ni kò ní palẹ̀ ilẹ̀ ní ó tẹ̀ alákùnrin ọ̀sà tó bá jẹ́ pé lóòótọ́ lálùdé ló pọ̀ ọmọ rẹ̀ kó o tó dé èmi ò jí dẹ̀jọ́ tún fúrù láàrin yìí ṣùgbọ́n tó bá jẹ́ pé Olódùmarè ọba ló ń lọ́wọ́ sí ikú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀jọ́ tún fúrù òní jí o ọ̀dà náà láyé mi o Olódùmarè aṣọ méjìlélógún lásọ sọpọ̀ náà ìkan làwọn làrá àti ká mọ̀ sọ yínmiyínmi wípé ọgọgọ lúmọlúmọ apanimọ̀wá gbọ́ olókìkí òru ajẹ́dọ̀ yẹn mọ́ bì dẹ̀jọ́ tún fúrù o ilé ló bá wà wọ̀ kankan lé ìwọ ní má yà mí lẹ́nu báyìí fa ọ̀dẹ̀dẹ̀ ni wọ́n máa wà fa kó máa wo ibi tèmi máa wà o èmi ti máa ń pè wọ́n kó máa já mi lọ níbi tí wọ́n bá wà ṣàfọ́lì wọ̀ ní mọ́ kàbùkù ó ti máa ń ná mi lówó báyìí fa ibi tó bá wà dẹ̀jọ́ tún fúlù bó bá ṣe pé èèyàn lò lọ́wọ́ nù kú rẹ bó ṣe pé èèyàn lò lọ́wọ́ nù kú rẹ ìbá àjọsọ́lé ìbá àjájá òde wọ́n láàrin yìí kó wá dá lóhùn ṣùgbọ́n tó bá ṣe pé Olódùmarè ọba ni má dá mi lóhùn o dẹ̀jọ́ tún fúlù ibi ọba wọ̀ jẹ́ mi ilé òní múlẹ̀ kílẹ̀ mọ́ lọ ewé òní méwé kéwé sunko béwé bá sunko ewé òjòkó béwé bá jẹko ikú apalẹ̀ ẹ̀yin ẹ̀yìn bá mi pàtàkì fún Ibrahim Sata yẹ́sà ó ti wá di wèrè tán ó ti wá dogun Ọdúnládé wá jáde sà kóbá ẹni sórí burúkú yẹ́sà kò sọ̀rọ̀ méjì tó Ọdúnládé Adékọ́lá fẹ́ sọ ju pé àti gbé bàbá relé àti gbé bàbá àti gbé dẹjọ́ relé àti gbé ẹni sórí burúkú. ọlọ sáyẹ́rì náà wáyà mi lẹ́nu 1.1 kí ni fi sí gbégé mi mọ̀ pé èmi sáyẹ́rì ò gbégé mi mọ̀ pé èmi wà náà máa kọ́kọ́ gbé ń gọ́gọ́ máa búra. bá mi kò ní bàjẹ́ sà ẹ ṣe gan. ó mọ̀ lọ́wọ́ dẹ̀jọ́ tún fúlù lọ. àbókí àpàlà. mo sọ pé ó mọ̀ lọ́wọ́ dẹ̀jọ́ tún fúlù lọ. àní pé ó mọ̀ lọ́wọ́ dẹ̀jọ́ tún fúlù lọ. ó dùn mí gan Jimmy Jaro. grab your copy lẹ́sẹ̀kẹsẹ̀. wá tí máa gbọ́. ẹ jọ̀ọ́ torí Ọlọ́run introduction. intro. kò sí àkókò láti lólé ayé àmọ́ àsìkò wà láti bí ọmọ tí àsìkò bá wà láti bí ọmọ àsìkò náà ó wà láti kú tó bá ti bí ọmọ. inú ayé náà láyé ń gbé. àsìkò kan wà tó yẹ kó máa kú ikú tó dóró tó padà jọ tó fúlù ó yẹ lásìkò tiẹ̀. àwọn èèyàn kan wọ́n ń bínú nǹkan tí wọ́n ṣe fún dẹjọ́ kírẹ́tọ̀ ṣe fún ẹni omi ẹni tó ń sọ̀rọ̀ yẹn kírẹ́tọ̀ òun náà ò kú lásìkò yẹn. ta ló yẹ kó jẹ́ ta ló yẹ kó jẹ́. ẹ wo ẹ jọ ẹ jẹ́ ká ṣe nǹkan. wo láàrin ìṣẹ́jú méjì káwa náà ń bọ́ lẹ̀ jẹ́jẹ́ ìwájà yìí. DJ. tó
tó nílẹ̀ lágbàlagbà. àbùkí àti gbòròdé. bí a padà láti bẹ̀rẹ̀ wọn ò ní yọ wá lẹ́gbẹ́ bí a padà láti bẹ̀rẹ̀. Aboki. torí Haruna Sọlá ń jókòó kọrin ní jókòó. Yorùbá ló sọ pé àìsí ń bẹ̀ ló yọ àdá sí àìsí ń bẹ̀ ló yọ àdá sí. Bóyá àìsí ń bẹ̀ jaya kìlà àìsí ń bẹ̀ láì bá wọn dá sí àwa náà dẹ̀ ti wà ń bẹ̀ ká dá sí ni DJ Àlàó lèmi ń jẹ́ ọ̀jẹ̀ǹgẹ̀ tiẹ̀ lájà lẹ́nu bíi garawe apá alájìbá sábàkà. Àbókí Haruna Àbókí Ìsọ̀lá yà gbọ́. Júlẹ̀. tó nílẹ̀ lágbàlagbà. àbùkí àti gbòròdé. alágò máfẹ́ ọ̀túnba mugun Mallam Shehu àbókí olówé. nítorí tálá ṣe wà níbí náà nítorí tẹ̀tẹ̀ tó fúlù alágbàdà bísàbísà ní báwo bá ṣe yí fún ẹ ta la fẹ́ ṣe fún. gaskiya mana ìwọ̀rẹ́rẹ́ ní àṣẹwó ènìyàn. ẹjọ́ tó fúlù ó lọ ó mọ̀ lọ gbogbo ẹ̀yin ẹgbẹ́ oní tíátà àtẹni tó ń kọrin nínú tíátà àtẹni tó lùlù ó àtàláwàdà ó òṣèré pátápátá ẹ ṣàjẹ́ a máa dúpẹ́ ká fàdúrà ran Dẹ̀jọ́ Túfúlù tó kún bọ́ Kúnlé Mákindé lọ́wọ́ ó mú lọ́wọ́ aláwàdà lọ́wọ́ mú lọ́wọ́ aláwàdà lọ́wọ́ Kúnlé Mákindé tó kún bọ̀ òde gbére ntí a bá ń jẹ lájòlé ọ̀run ni a bá wọn jẹ májèkùn kọ́ májèkòló kọ́dà bí wọ́n bá ń jẹ pòtétò kọ́ bá wọn jẹ mọ́gòrà rẹ̀ zazuzẹ oko ojú ọ̀sẹ̀ àwọn ọmọ ìwé ètò ìlú àwọn oṣù pé àwọn lè pàdé Dẹ̀jọ́ Túfúlù níbẹ̀ o bísàbísà aláwàdà bísàbísà wèrè oníjó pàdé wèrè olórin àìríkò tí sọ April Fool ó wá di April fún Dẹ̀jọ́ Túfúlù Kúnlé Mákindé Tókunbọ̀ òdìgbẹ́rẹ́ olórin náà kò ìpàdé lórí ara ó dẹ̀bọ̀ àpàdé létí odò tẹ̀sẹ̀ àtẹ́lí títẹ̀ tó mọ́ lára wí Písánì lẹ́bà yìí tẹ́ Dẹ̀jọ́ Túfúlù súnre Kúnlé Mákindé súnre kó ọ̀dà dúkìá mọ́. Yorùbá ló sọ̀rọ̀ ó sọ pé igi ògòlò tó mágùn lójú òkèlè lẹ́ máa wò. Gbẹ́nu sọ́hún igi ògòlò tó kọ́ igi májídùn ni igi gogoro mágùn lójú òkèrè láti wò. àìgbọ́fọ́ là ń wòkè Ifá kan kò lè sí ní Kwara. Ifá ò sí ń Bàdàn àìgbọ́fọ́ là ń wòkè Ifá kò sí ń Kwara sókè báyìí lọ bí oge kó dùn kó pọ̀ kó pẹ́ Olúwa ló ń fún ní ṣe. èmi ní mọ́nà ṣe wù ọ̀túnba amúgbòdì wọn náà lè fa màlúù kúnlẹ̀ kí lè sani sọ́mọ akẹ́lẹ́ pẹ̀lú kọ́pì lẹ́sẹ̀kẹsẹ̀ wà. Thank you. Àbókí olówó èèyàn jankan. wọ́n rí ọmọọṣẹ́ bí ọ̀rẹ́ wọn wọ́n rí ọmọọṣẹ́ bí ọmọ wọn so wọn kì í wù wá pé ipò táwọn wà kán fi wà sí gbogbo ọmọọṣẹ́ tán ní wàláì ó gọ́dùn mí pé ìgbà tó kú tán náà ṣe gbogbo eléyìí ká lójú ayé wọn ní ìbádùnmọ́ mi gan bọ́tí lágbára Ọlọ́run ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́ iwájú tán dojúkọ kò ní dàrú lágbára Ọlọ́run gbogbo àtọ́wù Ọlọ́run á jẹ́ káwọn ọmọ wọn jèrè ẹ̀ lágbára Ọlọ́run Ọlọ́run á ní fi ẹ̀yìn wọn dà àwọn ọmọ láàmú Ọlọ́run á jẹ́ kí àwọn ọmọ wọn pẹ́ jù wọn lọ lágbára Ọlọ́run mo gbàdúrà fún wọn pé kọ́lọ́ bá mi tẹ́ wọn bá fẹ́ rí gbogbo àṣìṣe wọn kọ́lọ́ bá mi parẹ́. Thank you so much everybody. On the last series ẹjọ́ nítorí Ọlọ́run akọ̀ ń bí o ṣùgbọ́n ẹjẹ́ ń ṣe léyìí for the last láyé pé ọmọ pẹ̀sì lé léyìí o ó dùn mí pé Lady Comfort ti lọ lé ṣe ṣàmọ́ Lady Comfort ọkọ Àgbànàkí àmì ìyàwó Àgbànàkí bá mi kí àwọn tiẹ̀
ẹ káàárọ̀ dídí ibikíbi rẹ̀ máa ti náǹfààní àti máa gbọ́ mi láyé pé Ìjẹ̀bú rè ọmọ Ìjẹ̀bú ayé pé rè nẹ̀míṣàn èmi rí first born anybody yìí lè kírèmù rẹ̀ ṣé èmi àti bá mi ṣáàjọ wà Fatayi fara rẹ̀ balẹ̀ bàbá mi ni Dẹ̀jọ́ Túnfúlù ọ̀gá mi ni ẹni tí máa sọ pé mi ò mọ bí ṣe máa sọ ọ̀rọ̀ Dẹ̀jọ́ tẹ́ bá wálé gbà mí láyè kan tèmi náà bá wọ tí n bá rè ìwàlẹ̀ àṣà mo fẹ́ sùn sẹ́gbẹ̀ẹ́ ọ̀gá mi ó máa ń wù mí nítorí mi ò rẹ́ tó láìkì Dẹ̀jọ́ tó mi láyé Dẹ̀jọ́ is just everything nǹkan tó bá lè rò láyé ipe ẹni ìyá ànábì kan ni Dẹ̀jọ́ mo fi Ọlọ́run mo fi ànábì búra Dẹ̀jọ́ ànábì ni ẹ láìkì ẹ fẹ́ ẹ bá mi pàtẹ́wọ́ fọ́gá mi dáadáa bàbá mi ni ọ̀gá mi ni èèyàn mi ni gbogbo nǹkan ni. àfàsùn náà ni o ẹ wo àpọ̀ àwárẹ̀ bàbá mi sọ nǹkan kan má dọ̀tí ara ẹ̀ náà ọ̀gá ẹ̀ tiẹ̀ ọ̀pá wà ń bí ọ̀pá látàkùtè. ọ̀gá wa ni Dẹ̀jọ́ Túnfúlù kọ́lọ́n pàṣẹ wọn rẹ kọ́ bá tẹ wọn sáré fẹ́rẹ̀ bísímìláì kúlẹ̀ Allah o. èèyàn jankan èèyàn jankan èèyàn jankan èèyàn jankan. ẹ̀bìtì tó ń tì sínú igbó tó ń tira ẹ̀ sójú ọ̀nà ọmọ àyàgbẹ́lẹ̀ méjì kì í ṣáláńgá ó kú. ẹ wo upcoming artist tó wà lórí stage ẹ jẹ́ kí rọ́wọ́ yín lókè upcoming ṣé you go believe say if you wan become upcoming artist or become artist if you no dey cry you no go blow if you no dey cry you no go blow first artist wey cry for im life na Tu Baba you no know as he cry na here I dey hear Jay Slicky Ojo na him the guy transfer am he give John Jazzy as John Jazzy pick him own na here I hear nítorí Ọlọ́run oya ẹ ma the guy come transfer and give whiskey dey go on highway one day na him the guy mopo tell am stop he no stop na him dey give whiskey one pa na him I hear odo yeah whiskey will you do that again I will never ever do you wrong na him the guy transfer and give small doctor last na him small doctor reach shrine the guy don jones as the jones finish na him talk say make he go piss instead of make he go toilet na generator house the guy go as he reach generator house he piss finish he just say make him flush na him go off the light bounce a beat the next day na him the guy enter studio na here I dey hear Malopa generator shrine abeg give me a round of applause e no easy you see this man ẹ̀yin ọmọ olókùú mo bá yín yọ̀ mo bá yín dúpẹ́ ìyá kan wà ń Jẹ̀bú tiwa ìyá yẹn dàgbà títí àwọn ọmọ ẹ̀ wọ́n ti ń dàgbà wọ́n ti ń darúgbó at the end of the day ìjọ tí ìyá yìí máa kú gbogbo àwọn ọmọ bá péjọ ọlọ́run ó ṣe o ìyá lọ òkú àmàlà ní o ọlọ́run ó ṣe o ìjọ wékìpì gbogbo wọn ti mutí lọ láti ṣe ó dájú ó di gbére ní pásítọ̀ ló bá ń ṣe àtìgbé máa relé ibi tó ti fẹ́ ṣe goodbye sí màmá báyìí bí màmá ṣe tún jí nìyẹn wàláhì wọ́n fọ́gi mọ́ màmá lórí ni o ẹ wo ẹjọ́ ta ló ní orin yìí àní jẹjẹ tí wọ́n dé challenge nílé Olúyọ̀lé ni mo bá wọn lọ o àmì ẹ bàbá Síkírà ṣàdúrà fèmí bàbá Múrítàlá ṣàdúrà fún ẹ bàbá Dáúdù ẹjọ́ ta ló ní orin yẹn Barrister ẹ ní ṣìrì wàláhì ìgbà tí mo kọ́kọ́ rí admission sí Ìlọrin eré ni mo pè é nǹkan kan tó kọ́kọ́ wá sí mi ní orí ni pé iṣẹ́ àfáà dé nítorí Ọlọ́run èmi tí mo gbéra láti Kòròdú bíbá Ìlọrin straight mo ti wò bí Jàlámíà ni màmá wọ ọ́ fọ́ọ̀m àmọ́ gbà tí mo kọ́kọ́ dé general ńlọrin ẹni tó bá mọ general dáadáa gbẹ mo ní Kwara Poly mo ń lọ o
wàhálà ìgbà tí mo kọ́ wọnú mọ́tò first mọ́tò ńlọrin ní bá rí pálí sìgá níbi òkè tí dírẹ́fà máa ń jókòó sí ẹ mo wọ́n báyìí pé nílọrin náà mo ò pé ńlọrin náà ní bá tún lọ ń bá lẹ́ni tó wọ bomb shot mo ní nílọrin náà mo kàn bẹ̀rẹ̀ ní ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan ìlú tó jìnnà sí yan tó sùn mẹ́ẹ̀bà tútù Ìlọrin ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn ọmọ alájìlá àbáìkà alẹ́ agabi ìlú Ìlọrin kò ń ṣe ìlú jù náà fa mo pàdé hòtẹ́ẹ̀ púpọ̀ nílùú Ìlọrin mo pàdé ẹni tó wọ bomb shot nílùú Ìlọrin mo pàdé ẹni tó ṣe eyelashes nílùú Ìlọrin. Please give me a round of applause. Ìjẹ̀bú Alárẹ̀ is my name. èèyàn jankan.
èèyàn jankan. People know me for the streets, Amy Gaga Kuka, Amy Gaga Gaga, what is up for me, quick good down. Okay, update, 100, okay. Yeah, you know that that's smart, Amy is shady. Update, don't be gay. Me, my kid, no, I hear money for them. I need our time money for them. Oh my, Paka Galilee, I'm to lodge at the same, more to Galilee. If I brother, in your dog set fair, even though you know me, beer, not the box set. Let me shit a bit. Anything where I tell you, make it come to pay. Okay, come my channel today. Today, not today. I wanna call too full. I wanna cook good. Wanna pay my good work for me cook good. I'm buying a bad boy. This one be out boy. Wanna pay me come, more drop you out boy. Wanna DJ Mickey. You dey feel me? Oh, I'm milky. 100, what's it back 200? Even though, okay, DJ make it for them. How I fuck Colorado, I too far shisha. One year I think I was gonna teacher. I can't teach you, work with one lecturer. Okay, I want the father. All the times, one year on my mele, Yashupu. One year, I want fans, the job, and the show the Buruku. It gets me, I don't bet me. I kiss a Niger bet, and my love bet me. Yeah. Yes, sir. Really? I heard your song. Thank you, sir. Really appreciate it. I go say, I am coming. Walk back, money, walk back, walk back, oh my baby girl, walk back, from the east to the west, walk back, from the north to the south, walk back, from the east to the west, walk back, from the north to the south. I take the love with the money, I don't like to go to come, but I shall go to funny, so that everywhere no go to body, I take the love with the money, I don't like to go to come, but I shall go to funny, so that everywhere no go to body. Then I do the bad, just spread the money, sweet like gun, honey, no go to body. I take the love with the money, I don't like to go to come, but I shall go to funny, so that everywhere no go to body, I take the love with the money, I don't like to go to come, but I shall go to funny, so that everywhere no go to body. Everything money select, mother to love CSC. Master nigga money, character money, privacy. Everything money password, money private policy. Order to mama party, body over dash. Photo Jaira, order to jealousy. Every mama shina, order to minus. Eba me keep you sola, eba me keep you see. One pay no more, order to got jammy. Order what Nicola, Monica to jealousy. Everything mama like that, mother is mother classy. Every mama back on my chest, don't be chest. You go die in me, I go for me. I love the money, èèyàn jankan. pẹ̀lẹ́ ọkọ mi ó kú ní kúkú òjijì pẹ̀lẹ́ báwo ló yẹ ṣe é báyìí kóra pẹ̀lẹ́ kò yé mi mọ́ ó dẹ̀ rọra ó dẹ́rù bà mí dẹjọ́. ìtẹ̀dá ìtẹ̀fọ́ èsúrú là ó ládàánú dẹjọ́ tún fúlù gbàgbé mi lọ. ọlá ọmọ màlá ọlá ní kọ̀kọ̀ bí ẹni tú mi lẹ́yìn akèrègbè iná ló bá wà owó dé ẹ̀kúnlẹ̀ ló bá wà owó dẹ̀dẹ̀ àgbàlá alẹ́ ló bá wà owó kọ́kọ́ lé dẹjọ́ tún fúlù gbàgbé mi lọ.
ikú ti pàkó bí ayé o. ẹ̀là pìrìpìrì ọ̀dọ̀ àrùn àwọn ni ó tọ̀ bẹ́ẹ̀ àwọn ni ó tọ̀ bẹ́ẹ̀ o. Kúnlé lológbó ayé. ikú lọ́gbọ́ ọ̀dọ̀ àrùn pẹ́ títú kalẹ̀. àfọwọ́bẹ̀ kú ikú lọ́wọ́ ọ̀gbọ̀wọ́. àfọ̀bìbẹ̀ kú ikú lọ́wọ́ ọ̀gbọ̀bì o. àfọ̀dídé àgbọ̀bẹ̀ kú ikú lọ́wọ́ ọ̀fẹ́ ẹ̀kún ọmọ àpárádà o. Kúnlé lológbó ayé. Ikú lológbó òde ọ̀run pẹ́ ti tú kalẹ̀ ikú ti pàkó bí ayé o. àpọ̀ ní. tí ò ní òdì. tí ò ní òdì o. òní ló ní sí ìdára o. Kúnlé lológbó ayé. Ikú lológbó òde ọ̀run pẹ́ ti tú kalẹ̀ ikú ti pàkó bí ayé o. ẹjọ́ tí wọ́n máa lọ o. arọ́gbó ẹ̀. oyèyé ayé o. ẹkùn ọmọ àpárádà o. Kúnlé lológbó ayé. Ikú lológbó òde ọ̀run pẹ́ ti tú kalẹ̀ ikú ti pàkó bí ayé ẹ̀là o. pìrìpìrì ọ̀dọ̀ àrùn àwọn ni ó tọ̀ bẹ́ẹ̀ àwọn ni ó tọ̀ bẹ́ẹ̀ o. Kúnlé lológbó ayé. Ikú lológbó òde ọ̀run pẹ́ ti tú kalẹ̀ ikú ti pàkó bí ayé o. ẹ̀là pìrìpìrì ọ̀dọ̀ àrùn àwọn ni ó tọ̀ bẹ́ẹ̀ àwọn ni ó tọ̀ bẹ́ẹ̀ o. Kúnlé lológbó ayé. Ikú lolóde ọ̀run pẹ́ ti tú kalẹ̀ ikú ti pàkó bí ayé o. ewúrẹ́ ti jákùn ó tàdí wọn àgùntàn ti táwọn ọ̀nà wọn jákùn àlùkò ti gbóṣù rẹ̀ rọrùn òrùn rọ̀ òjò rọ̀ ọyẹ́ mú aláyé ń ṣayé ká tó dáyé aláyé ń ṣayé àbáwọn débẹ̀ àbáwọn ṣe tá a bá wà lọ tán aláyé ò mọ̀ ṣayé lọ Kúnlé máa tó kún bọ̀ bó dọ́rùn ó ṣọ̀run rẹ̀ o. ẹ̀là pìrìpìrì ọ̀dọ̀ àrùn àwọn ni ó tọ̀ bẹ́ẹ̀ àwọn ni ó tọ̀ bẹ́ẹ̀ o. Kúnlé lológbó ayé. Ikú lológbó òde ọ̀run pẹ́ ti tú kalẹ̀ ikú ti pàkó bí ayé. àpọ̀ ní. tí ò ní òdì. tí ò ní òdì o. òní ló ní sí ìdára o. òkú olówó ọdún méje òkú òtòṣì oṣù mẹ́fà òkú abiyamọ àsìn ìsìtán Kúnlé dára ní gbogbo wa ṣe wà ń bí àtiwọ́ àtẹ̀mí gbogbo wa la máa wọlé Ọlọ́run sùn ẹ jẹ́ ká ṣe dáradára. èèyàn jankan. aláwọ̀dá aláwọ̀dá o aláwọ̀dá jẹ́jẹ́ spirit pátá tí ilé tòkó pátákó rogodo jẹ̀bú ọmọ ìrẹ́niwà ọmọdún mọ́dé ọmọdún mọ́sù
pẹ́ ní ìyẹ́jẹ́ ilé ọmọ aládìí òkòkò mọ̀gà tí fẹ́ yẹ̀yẹ́ kẹ́gbẹ́kẹ́gbẹ́kẹ́gbẹ́ ìbálẹ̀ ní ọkọ̀dá yẹ mọ̀ríbà lọ́ba mi àṣẹ̀dá ọ̀run kábíyèsí aláàfin ọ̀run kábíyèsí elédùmarè ọba tọ́lọ́jọ́ gbogbo adésọlá zaka mọ̀ríbà lọ́wọ́ dáadáa tọ́dá tẹ̀ sórí ewé ìbà lọ́wọ́ mọ̀mọ́ tó mọ̀ tẹ̀ sórí èpẹ̀ ìbà lọ́wọ́ ẹ̀yìn àgbààgbà tí ń bẹ níkàlẹ̀ àdáṣe ní ìmọ̀ ìbà gbọ́dọ̀ ọmọ ènìyàn ọlọ́wọ́ dá ìjẹ̀bú ọmọ èrè nìwà ọlọ́wọ́ dá lóko lọ́ọ̀yà igi ìṣẹ́ṣẹ̀ṣẹ́ ti ń ṣẹ́lẹ́ra rẹ̀ lórí ojú oníkókó tábọ̀mọ́ rẹ̀ yàn tí wà rà ẹni ṣáájú ti lọ fún rọ́bà bẹ́ẹ̀yàn tí ń lépa rẹ̀ ní ọkà àbùkù ìjẹ̀bú ní ọmọ èrè nìwà máa fọwọ́ bí ẹni fọyọ̀gàn ọmọ alágbàlá dé wúre ọmọ pé bó bá wù jẹ̀bú àwìnì rẹ̀ ní wíní bó bá wù jẹ̀bú àwìnì rẹ̀ ní wíní tábà wù jẹ̀bú àfẹ́ni rẹ̀ tó kù sọ́dún àgẹ̀mọ́ àwọn ọlọ́mọ lọ́dọ̀ ọmọ ẹ̀sẹ̀ sọ́nà kí wọ́n lé àwọn bàbá tó bí ọlọ́mọ ọlọ́wọ́ ìdánde àti ìmọ̀wà rẹ̀ o ìwà rẹ̀ ò bá wà lójijì mọ́ ó tún dé ọlọ́wọ́ ìdánde àti ìmọ̀wà rẹ̀ o ìwà rẹ̀ ò bá wà lójijì mọ́ ó tún dé ọlọ́wọ́ dé kábíyèsí aláàfin ọ̀run ọlọ́wọ́ dé òsàtọ́mọdé ilé ògbọ́dọ̀ mú ṣeré ilé akọmọ nílàlá ìlábẹ́ koríkodò tí rú mìnìmìnì gbẹ̀wé máa jẹ́ bọ́ọ̀gùn jẹ́ èmi ò mọ́dọ̀ wá wọn bàbá tó bí ọlọ́mọ ewé ń jẹ́ o omi ṣàìṣègùn ewé ajẹ́ àlùpàídà pàídà o àlùpàídà pàídà àlùpàídà pàídà o ọlọ́wọ́ idán òtúndé ọlọ́wọ́ dán jẹ́jẹ́ sì rí tógbòde pátákó orogodo tí gbogbo ayé fẹ́ ọlọ́wọ́ dẹ́mọ́dọ́ ọ̀rọ̀ pápá làbẹ́tù ibi gìjà lábẹ́ sí òjòjò níṣòwò kọ́mọ lè nàjà kókókó làwọn tó lé ewé ń jẹ́ o omi ṣàìṣègùn ewé ajẹ́ ló lè bàbá ṣeré o ló lè bàbá ṣeré àfẹ̀dá bíbá hàn ló lè bàbá ṣeré ọlọ́wọ́ dán Ṣàngó olùkóso àyàrá náírà bá bí arígbọ́ta ṣẹ́gun ewé èlékùn ti fi gùngùn bí ara yóò pé kẹta bèké lójú ta ló pé Ṣàngó lẹ́ní nǹkan abirùmújì náà sábẹ́tẹ̀ sàlẹ̀ júrù náà wùkẹ̀wùkẹ̀ olùkóso àbàbí arábàbí ọgọ́tẹ́gbọ́n o ọkọ̀ yádolo ọkọ̀ yèmọ̀jà kọ̀ sẹ́ni tó ràgàràgàn bí ọ̀yà lóde èkó ọ̀yà ló ràgàràgàn tọ́rẹ́ náà ọ̀gá lọ́rẹ́ ibi sí ọmọ yádolú àríkè ọ̀gá ń bẹ lóde èkó àjàgbé ọ̀gá ń bẹ lóde èkó àmọ̀pé ọ̀gá ń bẹ lóde èkó àríkè ọ̀gá ń bẹ lóde èkó mọ̀rá alẹ́ mi ò pèrè ọ̀gá ní ìyá ọmọ ayọ́lẹ̀ yóò yá. ẹ̀wẹ̀ sọ ẹkú ẹni o jẹjẹ ẹ̀wẹ̀ sọ ọkú ẹni o ìjẹ̀bú ọ̀la rẹ̀ ayé ògbó ìwọ rẹ̀ lẹ́gọ̀sì gúdùmọ́ọ̀nì ló mú bọ̀ wá sílé gúdùmọ́ọ̀nì o àwàyù rẹ̀ ìjẹ̀bú ní ti náwó dọ́là kó ìbò tó dé MJ Ọlámídé borí bàbá tó bí ọlọ́mọ Adéníyàn Ọlámídé MJ mẹ́bí wọ́n mọ̀ pé o ìwọ ọmọ bẹ̀rẹ̀ ọbẹ̀ níbẹ̀ sọ àtẹ́lẹsẹ̀ wá bẹ̀ nù ọmọ ìyẹ̀rọ òkè ọmọ aláfàmọ́jọ ọlálọ́mí ọmọ abisu jókòó. ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jọ̀ọ́ ẹ bá wa jókòó káwọn tó wà ń bẹ̀ káwọn èèyàn lè ríran any cameraman ẹ jọ̀ọ́ ẹ bẹ́ ó down ẹ jọ̀ọ́ ẹ bẹ̀rẹ̀ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ̀yin tẹ stand camera yẹn ó níná yẹn ń wọ̀ ọ́n lójú ẹ jọ̀ọ́ Òkìkí ìwọ ló lò ní ẹlòmíì ló lọ́la so Òkìkí jọ̀ọ́ torí Ọlọ́run má bínú.
kátàbìtì lọ́rọ̀ fàjà kan tọ́jà nílé ọlọ́fà lọ́jọ́ ọjọ́ sí. mj bébí wọn mò ń pé o. aláwọ̀ dé o. jẹ́jẹ́ sí bébí wọn mò ń pé o. tẹ́tí bẹ̀lẹ̀ jó mọ́ gbóhùn ẹnu mi. ọlọ́wọ́ ìlọ́dẹ àti mọ̀ wà rẹ̀ o. ìwà rẹ̀ ò bá wà lójijì mọ́ ó tún dé. ọlọ́wọ́ ìdọ́dẹ́ o àti mọ̀ wà rẹ̀ o. ìwà rẹ̀ ò bá wà lójijì mọ́ ó tún dé. ọlọ́wọ́ ìdọ́dẹ́ àti mọ̀ wà rẹ̀ o. ìwà rẹ̀ ò bá wà lójijì. ewé ń jẹ́ o. omi ṣàìṣègùn ewé ajẹ́. ewé ajẹ́ o. omi ṣàìṣègùn ewé ajẹ́. omi ṣàìṣègùn ewé ajẹ́ o. omi ṣàìṣègùn ewé ajẹ́. omi ṣàìṣègùn ewé ajẹ́ o. ọlọ́run mi ìbàrẹ̀ ni mo ṣe jẹ́jẹ́ spirit mama dé o ò tún gbé dánrẹ̀ dé. ewé ń jẹ́ o omi ṣàìṣègùn ewé ajẹ́ o omi ṣàìṣègùn. ọlọ́wọ́dọ́ kọ́ lè mọ̀ pé ó débi o kọ́ lè mọ̀ pé ó débi kọ́ lè mọ̀ pé ó débi o kọ́ lè mọ̀ pé ó yá pọ̀ dọ́là fáwa o kọ́ lè mọ̀ ó yá pọ̀ dọ́là fáwa o ó yá pọ̀ náírà fáwa o ó yá pọ̀ dọ́là fáwa o $1 ni kò pọ̀ fún wa $100 ni kò pọ̀ fún wa mọ́ni ní kò pọ̀ fún wa. Kọ́ lè mọ̀ pé ó débi o, kọ́ lè mọ̀ pé ó débi, kọ́ lè mọ̀ pé ó débi o, kọ́ lè mọ̀ pé ọlọ́wọ́ ìdọ́kọ̀ dọ́là fún wa. ọlọ́wọ́ ìdọ́kọ̀ náírà fún wa. ọlọ́wọ́ ìdọ́kọ̀ náírà fún wa. ewé ń jẹ́ o, omi ṣàìṣègùn ewé ajẹ́. ewé jẹ́ o omi ṣàìṣègùn omi ṣàìṣègùn omi ṣàìṣègùn omi ṣàìṣègùn. èèyàn jankan. ẹnjìníà mi lọ́wọ́ wájú tọwọ́ tẹ̀mí sókè gidi gan jẹ́ pápá mi yíyan lẹ́ka gbọ́wọ́ lẹ́nu kankan. rẹ́mi ṣùtà mi yìí ìwọ ló kúkú pè mí débi ni mo ṣe pọ́n ẹ lọ àti lẹ́ńtọ́ mi ọmọ bá dùn báyìí mi bàbá tó gíga lóyún lóhùn gẹ́gẹ́rin ìfọdà tó wù lẹ́nu gẹ́gẹ́rin tí bá ti rí princess lanko tí bá ti rí gbogbo àwọn tó wà lórí stage àdàgà tí bá wá rí rẹmi ṣútà máa wí pé máa bí tí ó máa ń lọ. rẹmi ṣútà mi oye àti bàbá tí mo bá ròde ní. bàbá yẹn máa sọ. máa bí tí ó màkàrà ló jẹ́ pé tí bá ń gbọ́ tẹ̀ bá ń gbọ́ tẹ̀ dúró tí bá ń gbọ́ tẹ̀ bá ń gbọ́ tẹ̀ dúró tí bá ń gbọ́ tẹ̀ bá ń gbọ́ tẹ̀ dúró tí bá ń gbọ́ tẹ̀ bá ń gbọ́. Oyè máa wí pé ẹ̀yin sisi ẹ máa jẹ sàn o ẹ máa jẹ sàn o. Kí ni sinmi ẹ bàtà lọ́sọ̀kọ̀ kí ni sinmi bó ṣe mọ̀ lówó kúrò mọ́ mi. Ẹ̀yin sisi ẹ máa jẹ sàn o ẹ máa jẹ sàn o.